Dúró bẹ́ẹ̀ yẹn. O ò lè rí mi mú. Màá rí ọ mú. Kí ló ṣẹlẹ̀ gan? Ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ ọ́, wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Ọlọ́pàá, ó dà pé òun ló lówó yìí. Ìwọ tọ́jú ẹ̀, ó dàbí ẹni pé o nílò ẹ̀ ju òun lọ. Owó tó pọ̀ tó yìí, mo mọ ohun tí màá fi ṣe. Owó yìí lè yí ilé ayé mi padà. Ẹ jọ̀ọ́, ta ló ní owó? Ọ̀gá ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fún mi lówó. Dani. David, kí ló ṣẹlẹ̀? Inú ẹ dùn gan lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ fi kinní yìí hàn. Wò ó, fún ẹlòmíràn owó ni kinní, ṣùgbọ́n fún àwa nǹkan míì ni. A lè fi eléyìí fi yítàn ayé wa padà. Yítàn ayé wa padà rí báwo? Àti ẹ̀ nílé gbogbo ọjọ́ ayé wa. Mi ò mọ nǹkan tó owó kékeré yìí fẹ́ ṣe fún wa. Owó ni ìwọ rí, ṣùgbọ́n àǹfààní tí owó ìmúdání lè ní rí. Àbúrò mi ni mo sì ṣe lérí pé màá tọ́jú ẹ̀. Ṣé o rí owó tó wà lọ́wọ́ yìí ó máa ràn wá lọ́wọ́? Ìwọ ṣáà máa wò. Ọ̀rọ̀ ẹ̀rọ alágbèéká ìtẹ̀ ti sú mi. Mo lò ó níbi iṣẹ́ lónìí, kí n dẹ̀ lò ní ìsìn ó kọ̀ kò ṣiṣẹ́. Má tiẹ̀ sọnù ní inú ẹ̀ gan bí mi gidigidi gan. Kí ló ń ṣe ẹ̀rọ alágbèéká iná? Ẹ̀rọ alágbèéká kẹ̀. Ọ̀gá ẹ̀jọ̀ ẹ dúró, ẹ má sọnù. Mi ìlówó kankan lọ́wọ́ jọ má tọrọ owó. Rárá o, mo gbọ́ pé ẹ fẹ́ sọ ẹ̀rọ alágbèéká yín nù. Ẹ má sọnù. Rárá o, màá sọnù, mi ò lò mọ́. Ẹ jẹ́ kí n fún yín lówó, kẹ́ fún mi. Mo ní owó kékeré kan lọ́wọ́ ń bì báyìí. Ṣé kí n fún yín kẹ́ sì fún mi ní ẹ̀rọ alágbèéká náà? Ó yá gbà. Mi tiẹ̀ fẹ́ lo ẹ̀rọ alágbèéká òun náà mọ́. Ẹ ṣé gidi gan. Kí ni nǹkan tó ń ṣe gangan, Dáfídì? Mo mọ̀ pé ẹ̀rọ alágbèéká yìí ò dáa, ṣùgbọ́n mo lè tún ṣe. Nǹkan kékeré yìí ló kọ̀kùn fún un láti ṣiṣẹ́. Ó ti ṣiṣẹ́. Ṣe ló dàbí tuntun. Nísìnyí mo lè tà á. Mo fẹ́ ta ẹ̀rọ alágbèéká. Mo gbọ́ tẹ́nìkan fẹ́ ta ẹ̀rọ alágbèéká bí. Èmi náà ni. Lóòótọ́ kò ń ṣe tuntun, ṣùgbọ́n iṣẹ́ ló dàbí tuntun tẹ́ bá wò ó. Ó yá fún mi, gbà owó tí mo ní láti fi rà á lélẹ́yìí. Owó yìí pọ̀. Ó ju nǹkan tí mo lérò lọ. Lónìí a máa jẹ oúnjẹ gidi. Mo sọ fún ẹ pé ó máa ṣiṣẹ́. Mo ti tẹ ẹ̀rọ alágbèéká òun náà, wo owó púpọ̀ tí mo fi tà. Owó tó pọ̀ tó yìí. Ó dàbí ẹni pé a ti lówó lọ́wọ́ o. Owó ló Pọ̀ mo sọ fún ẹ pé ó máa ṣiṣẹ́. Eléyìí lè yí tán ayé wa padà. Ta ló wà bẹ́ẹ̀ yẹn? Àwa ni o. Ẹ máa kúrò bíi ní àṣálẹ̀ yìí. Èmi ni mo ní ibi tí ẹ̀ ń gbé yìí. Mo dẹ̀ ti tà á. Rárá o. Ibí yìí la ti ń gbé láti ọjọ́ ẹ̀. Kò sí nǹkan tó kàn mí o. Ilé eléyìí o, èmi ti tà o. A dẹ̀ máa wo ní òwúrọ̀ ọ̀la. wó kẹ̀. Ẹnìkan ti ra ilé yìí, a dẹ̀ máa wo palẹ̀. Ibi la mà ti ń gbé. Fọkàn ẹ balẹ̀ àbúrò mi, a máa wá ọ̀nà àbáyọ, ìwọ jẹun náà. Báwo mo ṣe fẹ́ jẹun gbà tá àti ẹ̀mọ́ bí tá a máa sùn lọ́la? Fọkàn ẹ balẹ̀, a ti farada ilé ìtọ́jú eléyìí lọ. A máa mọ bá ṣe máa jáde nínú ilé náà tàkúra wá sí, ṣó ti gbọ́? Oúnjẹ yìí ládùn lọ́pọ̀lọpọ̀. Mi ò jẹ oúnjẹ tó dùn tó báyìí rí láyé mi. Mo mọ̀ kó máa fẹ́ràn rẹ̀. Jẹun, kínú ẹ sì dùn. Tó bá di ọ̀la, a máa wábi tá a máa sùn. Ọlọ́gbẹ́ni, ṣebí ìwọ ló ta ẹ̀rọ alágbèéká fún mi lẹ́kọ̀ọ́? Bẹ́ẹ̀ ni èmi ni. Mo ń ṣiṣẹ́ ní ibì kan tí wọ́n ti ń ṣe ẹ̀rọ alágbèéká eléyìí tó tún tóbi ju eléyìí lọ. Tó o bá fẹ́, o lè wá bá wa ṣiṣẹ́. Irú èèyàn bíi tiẹ̀ báyìí tó mọ nǹkan tó ń ṣe. Mo mọ̀ pé tó bá bá wa ṣiṣẹ́ ní ilé iṣẹ́ wa, ohun tó dára gidi gan ni. Ṣé lóòótọ́ ni? Lóòótọ́ ni mo sọ fún ẹ. Tó bá fẹ́ bá wa ṣiṣẹ́, kó máa bọ̀ kó wá bá wa ṣiṣẹ́. Inú mi á dùn ọ́, màá gbà á, màá ṣe é. Ó dáná, wá ní òwúrọ̀ ọ̀la ní aago 9, má pẹ́ dé o. Iṣẹ́ kẹ̀ lálákọ̀ọ́kọ́ ní ilé ayé mi. Ẹ kú òwúrọ̀ níbí o, mo fẹ́ tún ẹ̀rọ alágbèéká mi ṣe. Ó yá jẹ́ kí n wò ó. Ṣé ìwọ ló fẹ́ ṣe é? Bẹ́ẹ̀ ni èmi ni. Ìwọ ló fẹ́ tún ẹ̀rọ alágbèéká mi ṣe. Ṣé o mọ iye tí mo rà á ni? Mi ò lè jí. Rárá o. Ibí ni mo ti ń ṣiṣẹ́. Kò sí tó kàn mí o. Mi ì lò gbé ẹ̀rọ alágbèéká mi fún ẹ láti bá mi ṣe. Wo bó ṣe rí. Tó bá fọkàn ẹ̀rọ alágbèéká mi, ó máa jí gbé ni. Kí leléyìí? Fọkàn ẹ balẹ̀, kò ń ṣe gbogbo àwọn tó ń rajà àbí àwọn tó ń tajà ló hùwà bẹ́yìn. Àwọn ẹlòmíì rí bẹ́ẹ̀. Fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́? Inú òbí ẹ pé ẹni tó fẹ́ tún ẹ̀rọ alágbèéká ẹ̀ ṣe lọ nítorí tèmi. Kí ló fẹ́ bí mi inú ń bẹ̀?
bí àwọn ènìyàn ṣe ń hùwà nìyẹn ṣùgbọ́n ó dá mi lójú wípé kò ń ṣe gbogbo ènìyàn lórí bẹ́ẹ̀. ó ṣe gan-an ni ọ̀rẹ́ mi. kò sọ pé ìwọ ṣàmàmọ̀ máa ṣe nǹkan tó mọ̀ ṣe lọ ṣó ti gbọ́. owó iṣẹ́ tèmi rèé fún ọjọ́ kan owó ló pọ̀ tó e. fún ìyẹn máa tún fún ẹ ní owó mìíràn. owó mìíràn kẹ̀ kí n fi raṣọ ó ṣe gidi gan ni o mo dúpẹ́ o. ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ mi mọ ohun tó ṣe ẹ̀rọ alágbèéká mi lè gba ìpè bẹ́ẹ̀ ni mi lè pè jáde ó kàn wá bẹ́ẹ̀ ṣá. a jẹ́ pé ìwọ ló tẹ̀ nǹkan lórí ẹ̀ nìyẹn. ní tiẹ̀ wá mọ̀ kí ni mo wá tẹ̀ báyìí mo fẹ́ràn ọkọ̀ bàálù. nǹkan tó dé náà nìyẹn ó ti yé mi. má bù mi o mi ò ṣe bẹ́ẹ̀ yẹn mọ̀ nípa ẹ̀rọ alágbèéká nǹkan tó fà á nìyẹn. okay ó ti yé mi. gbogbo èèyàn ó lè yẹn leléyìí. gbogbo ẹ̀yin tẹ́ wà ní tòsí ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́. ṣé ẹ rí arákùnrin eléyìí tí ẹ ń fún ní ẹ̀rọ alágbèéká yìí ó lè ní o ó jí ẹ̀rọ alágbèéká mi ó jí gbé ni o. kí ni mo ṣe fún ẹ. olè játijàti. mi ò kì í ṣolè. olè ni ẹ́ ìwọ tó jí ẹ̀rọ alágbèéká mi tó sì jí lọ títí dòní mi ò rí. ọmọ gidi mo pè ẹ́ o tẹ́lẹ̀ ó yá kúrò nílé iṣẹ́ mi ò fẹ́ fojú mi kàn án mọ́. ohun tó ṣẹlẹ̀ nísinsìnyí ẹ ti ẹ béèrè ọlọ́pàá kẹ̀. kí ni mo ṣe fún ọkùnrin yìí kí ni nǹkan tí mo ṣe fún gan tó fẹ́ bà tèmi jẹ́ tó gbaṣẹ́ lọ́wọ́ mi kí ni mo ṣe. ọ̀gbẹ́ni kí ló ṣẹlẹ̀. má bínú ṣó gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. mo kúkú gbọ́ mo dẹ̀ mọ̀ pé o kì í ṣèyàn bẹ́ẹ̀. má bínú. bínú kẹ̀ mo mọ̀ pé o ò jí nǹkan kan àti pé ọjọ́ mélòó ló fi bá wa ṣiṣẹ́ tí wọ́n máa fi máa dún lulẹ̀ mọ́ ẹ. mi ì mọ ibi tóun ti gbọ́ tiẹ̀ o mi ì mọ ibi tó ti gbọ́ o ọkùnrin yẹn kàn tẹ̀lé mi kiri mi mọ ohun tí mo ṣe o nítorí mo gba ẹ̀rọ alágbèéká ẹ̀ mo sì fún lówó o mo dẹ̀ tà á fún wọn nǹkan tó fà á nìyẹn. èmi gan kò wù mí láti bá ọkùnrin yẹn ṣiṣẹ́ mọ́. o ò mà lè fiṣẹ́ sílẹ̀ kí ló wá fẹ́ ṣe báyìí. fọkàn ẹ balẹ̀ mo mọ nǹkan tí màá ṣe ìwọ ní ọgbọ́n èmi sì ní owó tá a bá pa owó ọwọ́ méjèèjì papọ̀ a máa ń ṣí ilé iṣẹ́ títí wa àwọn èèyàn sì máa mọ̀ wá. ìyẹn dáa o ṣùgbọ́n kò rọrùn má wọ̀ọ́rì mo mọ̀ pé kò rọrùn ṣùgbọ́n mo mọ ohun tí màá ṣe. àbúrò mi mo ní ìròyìn ayọ̀ kan àti búburú. kọ́kọ́ sọ èyí tí ò dá yẹn fún mi náà. wọ́n lé mi lẹ́nu iṣẹ́. lé ẹ lẹ́nu iṣẹ́ kẹ̀. bẹ́ẹ̀ ni eléyìí tó tún dàbí ẹ̀ ni wípé ọ̀rẹ́ mi eléyìí tó gbà mí síṣẹ́ ó fún mi ní àǹfààní láti bẹ̀rẹ̀ ilé iṣẹ́ pẹ̀lú ẹ̀. pẹ̀lú ẹ̀ bí báwo. bẹ́ẹ̀ ni eléyìí ò máa rọrùn ṣó lówó ẹ̀ mo mọ̀ mi ò lówó ẹ̀ ṣùgbọ́n mo ní akitiyan àti ṣiṣẹ́ mo mọ̀ pé a máa lè ṣe mo ní ìgbàgbọ́ nínú ẹ̀ mo mọ̀ pé o lè ṣe ẹ̀gbọ́n mi màá sì ràn ọ́ lọ́wọ́ ní gbogbo ọ̀nà tí n bá lè ṣe mo mọ̀ pé ó máa ràn mí lọ́wọ́ àbúrò mi ó ṣe gan-an ni tí n bá ń jẹ́ èèyàn tán ìwọ náà ni màá fi tọ́jú a máa ní ilé titiwa a máa jẹun gidi bẹ́ẹ̀ ni a sì máa lọ́kọ titiwa náà so fọkàn ẹ balẹ̀ àbúrò mi. mo mọ̀ pé o lè ṣe ẹ̀gbọ́n. ṣé o ti gbáradì jẹ́ ká bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí ó lágbára o bẹ́ẹ̀ náà ni a ti ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o. arákùnrin ohun tó gbà sí ẹ̀rọ alágbèéká yìí ló pọ̀ jù òun ló ń jẹ́ kó máa ṣe báyìí. ó ti yé mi. ilé yìí ò pọ̀ ṣùgbọ́n wọ́n ti fẹ́ tà á fún bí ọjọ́ mélòó kan báyìí kò sẹ́nikẹ́ni tó fẹ́ rà. màá rà. ó yá gbà odò onílé nìyẹn kó oríire o. eléyìí máa dára o. mo ṣe ìlérí pé màá ra ilé pé màá sì yí ilé ayé wa padà fún àbúrò mi. a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mi ò lè dúró láti wo ohun tó máa sọ tí n bá fi ilé yìí hàn tán. ta ló ń pè mí? ilé ìwòsàn kí ló ṣẹlẹ̀ àbúrò mi ilé ìwòsàn. dókítà ẹ jọ̀ọ́ kí ló ṣẹlẹ̀ gangan. bí mo ṣe ń wò yìí kò dáa rárá o ó máa nílò ìtọ́jú tó lágbára gidi gan ni. ìtọ́jú àbúrò mi òun nìkan ni mo ní ara ẹ gbọ́dọ̀ yá kí ló máa ná mi ọ̀pọ̀lọpọ̀ owó bí èèlò là ń sọ. owó tó pọ̀ gidi ni o. bí ẹgbẹ̀rún mélòó dókítà ohunkóhun tó bá gbà ni màá fún un kí ara àbúrò mi yá. báwo ni àbúrò mi. mi jẹ́ wọn bó ṣe ń ṣe mí. pẹ̀lẹ́ ohun tó bá gbà la máa fún un ṣó ti gbọ́. inú mi bàjẹ́ gidi gan mi ò fẹ́ kó ná gbogbo owó eléyìí tó ṣe ń rí ilé mi lórí. ó ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn
tí n bá náwó lé ẹ lórí ta ni kí wá ná. tí wọn náà bá wà ní ipò tí mo wà yìí wàá mọ nǹkan tí mò ń sọ. fọkàn ẹ balẹ̀ ojú owó lọ láyé mi. dókítà ní kò dáa rárá o mo kàn ń wò pé ọlọ́run á lè ṣe é. fọkàn ẹ balẹ̀ David, mo mọ̀ kó lè ṣe é. mi tiẹ̀ mọ bí mo fẹ́ sọ nínú àkókò yìí kò dáa rárá. fọkàn ẹ balẹ̀, ó lè ṣe é, ó dá mi lójú. ọkùnrin takuntakun ni ẹ́. má bínú mo máa ṣe wá owó ìtọ́jú àbúrò mi ó dẹ̀ pọ̀ gidi gan. ó lágbára o, ṣùgbọ́n ó dàbí ẹni pé mo ní nǹkan kan tí mo fẹ́ sọ. ó yá jẹ́ kí n gbọ́. ok, nǹkan tá a máa ṣe ni wípé a máa nílò láti ta iléeṣẹ́ yìí. tá a bá tà á sì fowó náà fi tọ́jú àbúrò ẹ̀. mo gbà pẹ̀lú ẹ ṣùgbọ́n báwo la ṣe wá fẹ́ ṣe láti máa ṣiṣẹ́ yìí lọ. fọkàn ẹ balẹ̀, a máa wọ́nà àbáyọ. ìwọ ní ọgbọ́n, èmi sì ní owó. a máa wá ohun tá a ṣe, a máa lọ sí ilé sí ilé láti máa bá àwọn èèyàn tọ́jú ẹ̀rọ alágbèéká wọn. ìyẹn dẹ̀ dáa o. ó ti ń ṣiṣẹ́. ó ṣe gan ni kíákíá. eléyìí náà ti ń ṣiṣẹ́. ó ṣe gan ni ó mà yá o ó ṣe o. ọ̀rẹ́ mi àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn la ṣe fẹ́ dá lóhùn o. ṣẹ́yìn lẹ fẹ́ tún tẹlifíṣàn mi ṣe. bẹ́ẹ̀ ni àwa ni. ó yá ẹ máa wọlé bọ̀ torí mo nílò láti wo eré ìdárayá. ohun tó dẹ̀ wá ṣe ò pọ̀ o òun báyìí lẹ́kọ̀ọ́ máa ṣe ó ti ń ṣiṣẹ́ báyìí. ẹ gbìyànjú. ṣùgbọ́n ọ̀gá, a ti yí owó wa sókè díẹ̀ nítorí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. kí nìkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí mi. ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń wá ká bá wọn ṣiṣẹ́. àwọn méjèèjì nìkan la sì ń ṣiṣẹ́, nítorí náà a yí owó iṣẹ́ wa sókè díẹ̀. ẹ má bínú, ṣùgbọ́n ẹ sì lè san owó tẹ̀ ń san tẹ́lẹ̀. ẹ gbìyànjú, mi ò gbọ́dọ̀ parọ́, màá san. dókítà ẹ gbà kẹ́ fi bẹ̀rẹ̀ ìtọ́jú àbúrò mi ní kíákíá. owó tó mú wá iná ó tó, a máa fi bẹ̀rẹ̀. màá sì gbowó tó pọ̀ sí wa ẹ jọ̀ọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní tọ́jú àbúrò mi kíákíá. fọkàn ẹ balẹ̀, mo mọ̀ pé kò rọrùn ẹni tí ò lówó lọ́wọ́. gbẹ̀lẹ́, máa tọ́jú àbúrò rẹ, ṣó ti gbọ́. ẹ jọ̀ọ́ ẹ ṣáà máa bá mi tọ́jú ẹ̀ màá gbìyànjú. mo ṣe ìlérí fún àbúrò mi pé màá tọ́jú ẹ̀ ohunkóhun tó bá dẹ̀gbà pátá ni màá ṣe. mo ti gbọ́ tówó sábà ti wà, èmi ti kúrò ń bí o. dókítà yìí gan. má dá lóhùn kò rí bẹ́ẹ̀ o. báwo ni iṣẹ́. ó gbomi gidi gan ṣùgbọ́n àdúpẹ́ bóyá gbà mo bẹ̀rẹ̀ nǹkan bọ̀ mo mọ̀ pé bí mo máa pa ọ́ mo dẹ̀ mọ̀ pé dókítà inú ò ní dùn tó bá rí pé oúnjẹ àkàrà ìbò yìí. rọra ṣó ti gbọ́ má ṣe ju ara ẹ lọ ṣó gbọ́. mo fẹ́ràn ẹ̀ gidi gan àbúrò mi. ẹ jọ̀ọ́ sáà mo nílò owó yìí mo fẹ́ tọ́jú àbúrò mi ó wà nílé ìwòsàn mo nílò owó yìí gidi gan ni. mi ì lè fún ọ lówó owó tí mi mọ́ máa ṣe rí gbà padà. iṣẹ́ kí lo ní eléyìí tó tiẹ̀ dàbí ẹni tó tiẹ̀ lówó lọ́wọ́ yìí. kí ló fẹ́ Anthony kàn yà mí lẹ́nu ni pé èèyàn bíi tiẹ̀ báyìí kí ló ń ṣe nílé ìfowópamọ́ kí ló túmọ̀ sí èèyàn bíi tèmi ilé ìfowópamọ́ lélẹ́yìí ẹnikẹ́ni ló sì lè wá síbẹ̀. mi rẹ ni tí ò lówó bíi tiẹ̀ báyìí ní ilé ìfowópamọ́ kàn yà mí lẹ́nu. kò sí ìtókùn bí mo wá síbí láti wá ṣe nǹkan ni. ó yà mí lẹ́nu nítorí èmi wá síbí láti wá fowó sílé ìfowópamọ́ mo mọ̀ pé ìwọ ò lówó kankan lọ́wọ́ nítorí náà jáde kúrò níbí jọ̀ọ́. fi mí sílẹ̀ Anthony kò sí ìtókùn pẹ̀lú tèmi kí ló dé gangan. láìpẹ́ ó dá mi lójú wípé owó tó fi ń ṣe yanga máa ń ní jù ọ́ lọ. jẹ́ ká máa wò ó olè ọ̀lẹ ọ̀fun. jẹ́ ń padà sídìí iṣẹ́ mi má tiẹ̀ fi gbé arákùnrin Anthony kúrò lọ́kàn mi torí mi ò mọ ohun tí mo rà nígbà ẹ̀. ẹ káàárọ̀ níbí o orúkọ mi ni David èmi ni mo fẹ́ wá tún ẹ̀rọ alágbèéká. mo gbàgbé láti pè kí n sọ fún ọ pé kó má wàá mọ́. kí má wàá mọ́ kẹ̀ kí ló ṣẹlẹ̀. mi ò nílò láti tún ṣe mọ́ ni. o ò nílò láti tún ṣe mọ́ kẹ̀. ìgbà mìíràn kò pè mí o mo ti tún ṣe tán màá mú nǹkan mi bọ̀ fún ọ tó máa jẹ ṣó ti gbọ́. ó ṣe gan ni ó yá gbowó. kí ló ṣẹlẹ̀ bíbá. irú ìbéèrè wo nìyẹn. wo bí ọ̀gbẹ́ni ilé onílé ni bíbá kó kúrò bíi ní kíákíá. Anthony mo mọ nǹkan tó ń ṣe nǹkan tó dẹ̀ ń ṣe yóò dáa fòpin sí i ní kíákíá. wo èmi ti fẹ́ máa lọ tèmi o. ó dáná ẹ ṣé gan ni o kẹ́ pè wá lọ́jọ́ mi o
mo mọ nǹkan tó ń ṣe. Ẹ̀rọ alágbèéká yìí ò mọ̀ tó ń ṣe. Ó fẹ́ bà kọ́sítọ́mà jẹ́ fún wa ni. Kí ló kàn mí? Business idea lèyìnbó ń pè é. Nǹkan tó ń ṣe yóò dá Anthony. Kò kàn mí. Má sọ. Tó bá wọn ẹ̀ kò sọ, iṣẹ́ ni mò ń ṣe. Ṣé lóòótọ́ ni? Gbogbo ibi tí a bá ń lọ pátápátá ni Anthony yìí yọjú. Bẹ́ẹ̀ ló ń jí gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́, ló ń gbaṣẹ́ lọ́wọ́ wa. Kí la fẹ́ ṣe fún báyìí? Kí la fẹ́ ṣe? Kò sí nǹkan tá a fẹ́ ṣe, ọ̀rọ̀ ẹ ti sú mi ni. Ṣé ní ẹ̀rọ tẹ fẹ́ tún ṣe? Ẹ má gbé fún arákùnrin eléyìí tẹ́ ń wo yìí, ó máa bàjẹ́. Ẹ pe aago eléyìí tí ó ń hàn níwájú amóhùnmáwòrán yìí. Ní kíákíá la máa bá yín tún ṣe lówó tí ò ga ni lára rárá. Kí lọkùnrin ìfẹ́ gangan? Kí lọkùnrin ìfẹ́? Ṣó fẹ́ bà iṣẹ́ jẹ́ fún wa? Ṣó fẹ́ gba ìjẹ lẹ́nu wa ni? Fọkànbalẹ̀. Fọkànbalẹ̀ bí báwo? Ọkùnrin ìfẹ́ bá yé mi jẹ́ ni. Bẹ́ẹ̀ ló ń gba àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa. Ní gbogbo ọ̀nà ló kàn bà gbogbo nǹkan jẹ́. Ó kàn dín gbogbo ọ̀nà pa ni. Ó ti sú èmi o. Fọkàn ẹ balẹ̀. Fọkàn ẹ balẹ̀. Mo mọ ohun tí a máa ṣe, David. Fọkàn ẹ balẹ̀. Jẹ́ ká lọ bá ká mọ ohun tá a rà nígbà ẹ̀. Padà síbí, má lọ. Rárá o, máa lọ o. Ó dàbí pé ó ṣí ilé-iṣẹ́ tuntun ni o. Wo gbogbo àwọn èèyàn tó wà wájú ilé-iṣẹ́ ẹ̀ tán. Ọkùnrin yìí. Kí ni nǹkan tó fẹ́ sọ fún mi? Ó mọ nǹkan kan nípa iṣẹ́ yìí. Mo fẹ́ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ yẹn dájú ná. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá ń gba gbogbo àwọn tó ti ń bá wa ṣiṣẹ́ pọ̀ tẹ́lẹ̀. Mo mọ̀ ni. Kí ni nǹkan tó fẹ́ gangan? Mi mọ̀ rí. Kí ni nǹkan tá a ṣe fún ọ gangan? Mi nígbàgbọ́ nínú ẹni àti wípé mi ò fẹ́ràn ẹ rárá. Ìwọ tó gba ẹ̀rọ alágbèéká mi ní ọjọ́ yẹn tó ta lówó tó pọ̀ lẹ́yìn tó fún mi lówó kékeré. Ṣùgbọ́n arákùnrin yìí má bá yé mi jẹ́. Ọ̀gbẹ́ni, má bọ́ ọ̀rẹ́ mi sọ̀rọ̀ bẹ́yẹn láyéláyé ẹ̀. Ìwọ fi sílẹ̀ tí ẹ jẹ́, mo mọ ohun tí màá ṣe. Mo mọ̀ pé ò tiẹ̀ mọ ohun tó ń ṣe tẹ́lẹ̀. Láìpẹ́ yìí àwọn tó ń bá ṣiṣẹ́ máa tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Kò kàn mí. Kán tó dìgbà yẹn àpò mi á ti kún fún owó. Ó dàbọ̀. Ohun tí n bá fẹ́ ni màá ṣe. Mo mọ̀ pé nǹkan ò lọ déédéé lẹ́nu ọjọ́ mẹ́ta ṣùgbọ́n jẹ́ ká fọkàn síṣẹ́ wa. Àwọn olóòtẹ̀ tó wá lónìí kò sí ẹnìkan, kò tiẹ̀ sẹ́ni tó ń pè wá gan. Ní tí ẹ mọ̀ bá ṣe fẹ́ ṣe. Kò sí ojúmọ́ kan ká má rẹ̀ ní gbéṣẹ́ wa. Àwọn tá ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ gan wọn ò tiẹ̀ kú wa. A dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o. Àwọn méjèèjì la mọ̀. Bẹ́ẹ̀ni, Anthony ni. Àmọ́ ohun tó fẹ́. Bó ṣe wà yẹn, àwọn tó máa wà wájú ọ̀dọ̀ tiẹ̀ wọ́n á pọ̀ débi pé. Kí má parọ́ fún ẹ, mi ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́ wọn. Bá ṣe ń bá lọ ilé-iṣẹ́ ilé wọ mi. Mo ti dé gègé ibi tí mo ti fẹ́ sọ pé bóyá ká tì í gan. Ká fowó yẹn ká fi san owó ìtọ́jú àbúrò ẹ̀. Ká gbàgbé iṣẹ́ yìí. Àbí ká wọ́nà míì láti máa ṣe. Mo kàn ń sọ ni. Bóyá kí n ta ilé kí n sì ta ọkọ̀ mi. Eléyìí á tó fún ìtọ́jú àbúrò mi. Àmọ̀ràn yẹn dáa ṣùgbọ́n a tún ṣì máa ti ilé-iṣẹ́ ìpa bí mo ṣe sọ. Ìwọ ṣe fọkàn balẹ̀. Mo ní nǹkan míì tí mo fẹ́ sọ. Báwo wá ni? Báwo lára ẹ? Ara mi yá. Dókítà, báwo lára àbúrò mi? Dáadáa ni, ó lè máa lọlé. Ìyẹn tẹ́ bá tiẹ̀ nílé. Ẹ ṣé o dókítà. Báwo ni Dání? Ara mi ti yá. Inú mi dùn pé mo fẹ́ kúrò nílé ìwòsàn ṣùgbọ́n inú mi bàjẹ́ nítorí wípé ilé kò sí, ibi tá ti ẹ̀ fẹ́ lọ kò sí. Mi mọ ohun tí mo fẹ́ ṣe báyìí. Àìsàn ti tèmi náà, òun náà tó wá dákun. Fọkàn ẹ balẹ̀. Ìwọ má banújẹ́, ṣó ti gbọ́? Tó bá wà nípò tí mo wà yìí, wàá banújẹ́. Fọkàn ẹ balẹ̀. Mo mọ̀ pé ẹ̀rù ń bẹ̀ ẹ́ wípé nílé ìwọ tó ṣe ń tára ẹ ṣe ń yàbọ̀ níbo ló fẹ́ sùn sí. Mo mọ̀ bẹ́ẹ̀, mo ra ilé kékeré kan fún wa. Inú mi dẹ̀ dùn wípé ibẹ̀ la máa dé sí. Ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ ni. Ṣé ilé náà lélẹ́yìí? Kò lè jẹ́ bẹ́ẹ̀. Rárá o, mo ṣeré o. Ilé kékeré ni. Ilé kékeré kẹ̀. Àgbénú ilé tó dára báyìí rí láyé wa. Ilé kékeré kẹ̀. Ilé gidi lélẹ́yìí o. Ilé gangan lélẹ́yìí. Àbúrò mi ò ṣe gan ni. Ẹ̀gbọ́n mi ò ṣe gan ni. Mo ṣe ìlérí fún ẹ̀gbọ́n mi. Ní ìsìn tára mi ti yá, màá ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lú iléeṣẹ́. Kò sí iléeṣẹ́ mọ̀ ní kíni. A ti tì í pa. Ọkàn ìbàlẹ̀ á máa bẹ̀rẹ̀. A máa tún bẹ̀rẹ̀. Ó mọ̀ pé ẹ̀kọ́ tá a kọ́ ni wípé táyé bá ṣe wá bákan, a máa dìde ni. Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ ni. Orí yẹn sọ àbúrò mi. Mo mọ nǹkan tí màá ṣe. A máa tún iléeṣẹ́ yìí bẹ̀rẹ̀. Ṣùgbọ́n níbo? Nínú ilé tá à ń gbé yìí náà ni. Lóòótọ́ ni o. Bí ìbá yìí dára.
Bàbá àgbà, ẹ jọ̀ọ́, mo nílò ìrànlọ́wọ́ kékeré kan ni. èmi ni mo ní gbogbo bíi ohun tó bá fẹ́ gan ni kò sọ máa ṣe fún ẹ. ṣé mọra rí ni? bẹ́ẹ̀ ni sórí àbúrò ẹ̀ ọmọ dáadáa ni ó máa ń ràn mí lọ́wọ́ ní ìgbà mìíràn. Ẹ jọ̀ọ́, a nílò ibi kékeré kan tá lè ti máa tajà. ṣé ìyẹn ni fọkàn ẹ balẹ̀ mo níbi tí màá fún ọ lówó kékeré dẹ̀ ni tí ò gara rárá. Ẹ ṣé gan ni bàbá àgbà, ẹ ò ní kábàámọ̀ pẹ́ fún wa. ó dáa mo ti ń lọ. Ṣebí mo sọ fún ẹ̀gbọ́n mi wípé àwa méjèèjì kò sóhun tá a lè ṣe tá a bá fọkàn sí lóòótọ́. tọ́ ni jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ padà. ọ̀gá ṣe fẹ́ tún ẹ̀rọ alágbèéká yín ṣe ni? Rárá o, èmi á fún ẹlẹ́rọ alágbèéká kó rẹ́ kúrò bíi. ó lágbára o àwọn èèyàn tí ẹ fẹ́ dá mi lóhùn torí mi ò lówó. Fọkàn ẹ balẹ̀, jẹ́ ká máa gbìyànjú. Ṣó o rántí mi? bẹ́ẹ̀ ni. Ó máa ń bá mi tún ẹ̀rọ alágbèéká mi ṣe ní ìgbà kan rí. Tòótọ́ ni, mo ń wẹ́ni tó máa lè bá mi tún ẹ̀rọ alágbèéká ẹ̀ ṣe. kí ló ṣẹlẹ̀ sí? Tí mi ò mọ̀, mo gbé fún Anthony kó bá mi ṣe ló bàjẹ́ pátápátá. bàjẹ́ kẹ̀ ó yá ìgbé wá kí n bá yín ṣe. kò dá sóhun tó ṣe kinní yìí tó le tó yàn ọ́ òun kọ́ ló ti ń ṣiṣẹ́ yìí. Ó ṣe gan ni o. màá gbowó ìdajì lọ́wọ́ yín nítorí mo ti mọ̀ yín tẹ́lẹ̀ rí. Ó mà ṣe gan ni o. Ó yá gbà. ohunkóhun tẹ bá gbé fún Anthony tí ò bá lè ṣe ẹgbẹ́ wa máa bá yín ṣe ṣe ti gbọ́. ẹ ṣe gan ni o. Wọ́n ti ń gbéṣẹ́ wá, Olúwa ṣeun. kí ló tiẹ̀ ń sọ tí ò dùn nínú ẹ gan? mo fún wọn ní ẹ̀rọ alágbèéká mi láti bá mi ṣe mi ò mọ kí ló fẹ́ kí n tún ṣe mo ti ṣe kí ló ṣe ó ṣe ṣé ó ṣe ni mò ń sọ̀rọ̀ ni kò ṣiṣẹ́ báwo ni ò ṣe ní ṣiṣẹ́ kó tó ń sọ yóò tiẹ̀ dùn gbọ́ lẹ́nu rárá kò ṣiṣẹ́ wo mò ń lọ máa gbé lọ síbòmíì wá bá mi ṣe ẹ wá o kí ló tiẹ̀ sọ ibòmíì bí báwo ṣẹlòmíì ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tí mi wò ṣojú mi ń tàn mí jẹ ni ta ni mò ń wò yìí David ọmọ burúkú ìyàtàbúrò ẹ̀kọ́ ni kí lélẹ̀ Anthony. ìwọ ló ṣí iléeṣẹ́ tó ti ń tún ẹ̀rọ alágbèéká ṣe ń bíbá. bẹ́ẹ̀ ni a ṣe bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. ó ṣe bẹ̀rẹ̀ ó ti yé mi. ọ̀rẹ́ mi mo fẹ́ kó máa bọ̀ láti bá wa ṣiṣẹ́ àti bẹ̀rẹ̀ iléeṣẹ́ kékeré kan lóòótọ́ kò ń ṣe ibi tó tóbi ṣùgbọ́n a ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn a dẹ̀ fẹ́ lọ sí ibi tó tóbi. ṣé lóòótọ́ ni? bẹ́ẹ̀ ni. má ṣe o. mo fẹ́ fi nǹkan kan hàn ẹ́. gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa a fẹ́ ti iléeṣẹ́ onímọ̀ ẹ̀rọ kan nítorí wípé ohun kan jáde lónìí níbi tí ẹni tó ní ti ń sọ wípé òun ò mọ ohun kankan nípa ìmọ̀ ẹ̀rọ nítorí náà kí ẹnikẹ́ni má ṣe gbé ẹ̀rọ alágbèéká ẹ̀ lọ síbẹ̀ mọ́. ó dàbí wípé Ọlọ́run ti gbà wá lọ́wọ́ Anthony ìka ènìyàn yìí lẹ́yìn òun ṣìbáwa náà ló kàn kò sóhunkóhun tó lè dá wa dúró mọ́ iṣẹ́ bẹ̀rẹ̀. inú mi dùn. ẹ ṣé gbogbo ènìyàn tí ẹ wá ṣé ẹ rí ẹ̀rọ alágbèéká tí a ṣẹ̀ṣẹ̀ ṣe yìí ó dára lọ́pọ̀lọpọ̀ ó yára bí àṣà ni iléeṣẹ́ wa nìkan náà lẹ sì lè ríra. Iléeṣẹ́ yìí dára o, èmi fẹ́ o, mo fẹ́ o, mo fẹ́. Sórí bá àwọn ènìyàn ṣe pọ̀ níta lẹ́yìn ọdún 5 a sì ń ṣe dáradára lọ. mo nílò ìrànlọ́wọ́ o jẹ́ lọ dáhùn tó fẹ́ rajà lóhùn. Dani gba ẹ̀rọ alágbèéká ẹ̀ kó tọ́jú ẹ̀ gidi nítorí eléyìí gangan òun ni alákọ̀ọ́kọ́ ṣe wa a dẹ̀ fẹ́ kí ẹnikẹ́ni kó rí i nítorí náà tọ́jú ẹ̀ owó ọ̀pọ̀lọpọ̀ ni o. Mo mọ nǹkan tí màá ṣe, màá lọ tọ́jú ẹ̀ sínú ọ́fíìsì mi. ó tiẹ̀ ti sú mi kí ló ń ṣọmọ David ṣóun nìkan ni mo mọ ohun tí màá ṣe màá fi ara balẹ̀ yọ wọlé ni màá lọ mú ilé ìtọ́ kọ́kọ́ ṣe. kí ló ń ṣe níbí kí ló ń ṣe? kò sí nǹkan tó kàn ẹ́ níbẹ̀. kò sí ìtókàn mi nílé iṣẹ́ mi kẹ̀. mo rí ọ lánàá nígbà tí a ṣí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí mo mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ ṣe kò sí nǹkan kan tó rí. mo rí ọ lánàá sẹ́ẹ̀ mo mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ ṣe o fẹ́ wá jí àṣeyọrí mi bó ṣe máa ń ṣe ìwọ tó ò lénìyàn tó ò jẹ́ nǹkankan o wá fẹ́ gàba lé mi lórí mo mọ ohun tí màá ṣe mi ò lè gbàgbé ohun tó ṣe fún mi láéláé. kò lè gbàgbé ìwọ ló mọ bàjẹ́ eléyìí kékeré ni mo ní ìtó pọ̀ jù báyìí lọ. mo mọ ohun tí màá fi ẹ ṣe a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ alákùnrin báyìí ó máa padà wá bí mo ṣe ń wo ṣé ká pọlọ́pàá o. tá a bá pọlọ́pàá náà wọ́n máa fi sílẹ̀ ni ó mọyé ìgbà tọ́lọ́pàá ti mú un. Kí la wá fẹ́ ṣe kó má bà iṣẹ́ jẹ́ fún wa. ṣó o rí ohun tí a fẹ́ gbé jáde ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ̀ tá a bá mú ọmọkùnrin ó máa bà á jẹ́ ni.
Tòótọ́ ni o, ṣùgbọ́n mo mọ ohun tí màá ṣe. Ẹ wo, mo níròyìn ayọ̀ jàre. Iléeṣẹ́ onímọ̀ ẹ̀rọ eléyìí tó tóbi jù ní ìlú wa yìí ó fẹ́ rí wa. Kí ló fẹ́ rí wa fún? Èmi ò mọ̀ o, ṣùgbọ́n ó dá mi lójú pé ohun tó fẹ́ rí wa fún ohun tó dára gidi gan ni. Tá a bá rí wọn, à á mọ̀. Ó yá jẹ́ ìròyìn ayọ̀ ni o. Inú mi dùn gidi gan ni. Kí ló ń ṣe níbí? Jẹ́ ká wọlé. Ṣé ẹ rí i? Ohun tí mo fẹ́ níbí ni wípé àwọn ẹ̀rọ tí a fi ń ṣiṣẹ́ níbí ń dà wá láàmú. A nílò onímọ̀ ẹ̀rọ eléyìí tó máa tọ́jú ẹ̀ fún wa. Ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ ni. Èmi ni mo nílé iṣẹ́ tó tóbi jù ní àdúgbò yìí tí mo sì mọṣẹ́ mi níṣẹ́. Ṣé lóòótọ́ ni Anthony? Ìwọ tó ti lé iṣẹ́ ẹ̀ pa nítorí pé kò lọ dáadáa mọ́. Ṣé ẹ rí ẹ̀yin méjèèjì ẹ má jà. Ohun tí a máa ṣe ni wípé iléeṣẹ́ méjèèjì a máa gbé ẹ̀rọ alágbèéká kọ̀ọ̀kan fún yín. Ẹni bá kọ́kọ́ ṣe tán nínú ẹ̀yin méjèèjì, òun náà la máa gbé iṣẹ́ náà fún. Ó yá, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ. Ọ̀gá àwa ṣe tán. Èmi náà ṣe tán. Ó yá ẹ já lọ. Wọ́n ti bà ẹ̀rọ ìjẹ́ gidi gan jìnnà ni. Panumọ́ òun dà mí láàmú. Má bínú Anthony. Ó yá, lọ máa ṣe èmi náà ṣe tèmi. Pẹ̀lú ẹmú bó ṣe ń sọ̀rọ̀ kò jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ ṣe. Má bínú, ó yá lọ máa ṣe nǹkan tó ń ṣe lọ. Mo mọ̀ ọ́n, ìwọ tó mọ nǹkan kan tó fẹ́ ṣe ń bẹ̀. Mo mọṣẹ́ ìjú ẹ lọ. Ó ti dá. Báwo ló ṣe ń lọ? Dáadáa ni ọ̀gá, mo ti ṣe tán, ẹ wo tèmi. David, ó ṣe dáadáa ni, ó ń ṣiṣẹ́. Ìwọ jẹ́ ìwọ tiẹ̀. Nǹkan tó ṣe yìí ò ṣiṣẹ́, kò tiẹ̀ gbé ẹ̀rọ jáde rárá. Mo sọ fún yín ọ̀gá kó mọ nǹkan tó ń ṣe, ṣùgbọ́n mi ò fẹ́ bá ṣẹ́ ẹ̀ jẹ́ o. Ẹ wo tèmi, kẹ́ jẹ́ kí n mọ̀ bóyá ohun tí ẹ fẹ́ ni. Kí ni yóò ṣiṣẹ́ ọ̀gbẹ́ni? Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Arákùnrin Daniel, mo fẹ́ kó máa bá wa ṣiṣẹ́. Owó tá a máa fún wọn lọ́dún. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣó fẹ́ràn? Bẹ́ẹ̀ ni mo gbà. Ok. Má dá yẹn lò, kò mọ nǹkan tó ń ṣe ní tiẹ̀. Ó kú oríire. Iṣẹ́ sì pọ̀ níwájú tàjọ máa ṣe. Mo gbọ́ pé o ṣe ẹ̀rọ alágbèéká. Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bá yín sọ ọ̀gá. Tí gbogbo àwọn ará ibi iṣẹ́ yín bá ní ẹ̀rọ alágbèéká yìí á sì dára o. Bẹ́ẹ̀ ni, fọkàn ẹ balẹ̀, a máa sọ. Mo fẹ́ ra ẹ̀rọ alágbèéká. Wo bí àwọn ènìyàn ṣe pọ̀ níta. Ọ̀rẹ́ mi, ó ti gbàgbé ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ìwọ náà ló ń jẹ́ kí n pa ìdá. Ó ṣe gan-an ni. Ẹ jọ̀ọ́, ẹ wo ẹ̀rọ alágbèéká tèmi. Mo mọ̀ tún ṣe. Panumọ́ Anthony. Kí ló ń ṣe ìwọ ọmọkùnrin náà? Eléyìí tó ṣe kò tíì tó. Ó tún wá síwájú ilé ìtajà mi láti máa dààmú àwọn tó fẹ́ rajà lọ́wọ́ mi. Kí ló fẹ́ gangan? Wo, ó ń ṣiṣẹ́. Èmi náà ṣe ẹ̀rọ alágbèéká ó sì ń ṣiṣẹ́. Anthony, ronú ayé ẹ̀ wò kó fi ọ̀rọ̀ mi sílẹ̀. Ó dàbí ẹni pé wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Ó rò pé mo ti gbàgbé nǹkan tó ṣe ni. Wàá san ìrẹsì ọwọ́ ẹ̀. Ọ̀gbẹ́ni, káwọ́ sókè. Ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ ọ́ lónìí. Fi mí sílẹ̀ jọ̀ọ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọ, èmi àti ìyá rẹ̀ ń jáde. Kó o tọ́jú ilé, ṣó ti gbọ́? Ó dáa náà, màá tọ́jú ilé. Ó yá, dúró bẹ́ẹ̀. Kẹ́ kó gbogbo ọwọ́ yín fún mi. Ẹ jọ̀ọ́, ọmọ wa lé, ẹ jọ̀ọ́. Pẹ̀lú ẹ mọ́ máa ń yìnbọn. Ní owó kankan, kúrò bí ìjọ. Kí ló sọ? Ó dẹ̀ mú ló bí mi ṣá, máa ń yìnbọn fún wọn nísìnyí. Ohun tó gbà nìyẹn. Ìfẹ́ mi, má fi mí sílẹ̀ jọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀ dádì mi? Ìyá ẹ̀, olè kan ló yìnbọn fún wọn bá ṣe ń lọ. Ẹ jọ̀ọ́ fún mi lówó kí n fi jẹun. Mi tí ì jẹun láti bí ọjọ́ méjì. Owó tó wà lọ́wọ́ mi, mo fẹ́ kó lọ sílé ìwòsàn ni. O lè yìnbọn fún ìyàwó mi. Ìyá. Arábìnrin, kí ló ṣẹlẹ̀? Ṣé ń gbé ẹ lọ sílé ìwòsàn? Má gbé mi lọ sílé ìwòsàn, gbé mi lọ sí ilé ẹ̀. Mo kàn fẹ́ sinmi. Ara mi ti yá báyìí. Ṣùgbọ́n ó dàbí ẹni pé mo ti yóò fẹ́ gidi gan. Ọmọ mi ò ní gbà. Bàbá mi ta lélẹ̀. Èmi nìyá ẹ̀ tuntun. Ìyá tuntun kẹ̀. Bàbá mi kí ló ń sọ? Ìyá mi wà léwòsàn, ó ti gbóbìnrin mi wá. Dúró, jẹ́ ìṣàlàyé. Ọmọ yìí, jẹ́ ká jọ ṣeré. Ó fẹ́ bá mi ṣeré? Bẹ́ẹ̀ ni, ó yá jẹ́ ká lọ. Ó lè mú mi. Máa mú ẹ o. Mo gbádùn eré yìí, ṣùgbọ́n ilẹ̀
ṣe mo nílò láti lọlé. Ó dàbọ̀. dúró bẹ́ẹ̀ fún mi lówó ọwọ́ ẹ. Ọmọ kékeré ni mímì lówó. Ó tiẹ̀ jọ arábìnrin tí mo yìn bọ́ ọjọ́ yìí. Ó yá bọ́ síta, ọmọ kékeré yìí fún mi lówó ọwọ́ ẹ. Kúrò lé mi ìwọ ọmọbìnrin, mi ì fẹ́ kí ọmọ mi bínú. Wá kábàámọ̀ pé mo lọ. Ọmọ kí ló ṣẹlẹ̀? Lónìí, olè kan dá mi dúró. Ó lóun lòún yìnbọn fún ìyá mi. Tòótọ́ ni o. Màá kọ́ bó ṣe ń jẹ́ṣẹ́ bàbá mi. Ìyàkọ́ ló ń jáyò. Màá mú ẹ lọ síbi tó ti ń kọ́ ìjà gidi. Mo mọ ìwọ ọmọkùnrin ṣe bí wọn mo ní kọ fún mi lọ́wọ́ tó sá lọ. Nǹkan tó gbà nìyẹn, níjọ́ mi wà fún mi lówó lásìkò. Ó tiẹ̀ ti tó gẹ́, mi ní jẹ́ kó lọ. Kí ló wá fẹ́ ṣe ọmọ kékeré ara ẹ̀? Màá jẹ́ kó mọ̀. Má bínú, ọ̀nà àtijọ́ ni. Ìyá mi, bàbá mi, kí ló ṣẹlẹ̀? ìbọn tó yìn wá ń jọ yẹn kò fi bẹ́ẹ̀ wọlé. Ara mi ti yá, ara ìyá rẹ̀ náà ti yá. Àfi kí n jáde níbí yìí o. Máa lálàá.